Hey! Obi Adachonka. Bingo. Congratulations, Apostle. Wait. Ọsọ́fọ́ àwọn oṣù mi dẹ̀ masa. Ọsẹ ẹ wo ní bàrẹ̀. Baba tọba. Ní aṣẹ́ ògbà oṣù mi kùn. Oṣù mi dì náà àti òun ní ìsẹ̀m kẹka. Masa o di amini yẹ. Sotun bọtọm. Wọ́n ní ọ̀n fẹ́ wọ́n tó wá láyé ṣáàdà. Ralph,